ayé lèèyàn máa rò pé ọ̀nà tó ń tọ̀ tó sì jẹ́ pé ọ̀nà mìíràn ọ̀nà ni. mo lọ́mọ kan sí ìlú mi torí ẹ̀ ni mo ṣe ń ṣiṣẹ́. òun náà ló gbé mi wá sílùú tí mo wà yìí. Không bao giờ quay trở lại nữa. òun ló gbé mi débi tí mo wà lónìí.